ayé mà ti bàjẹ́ o. Juliet àtàbúrò rẹ̀ jí ẹgbẹ́ wọn ọkùnrin gbé, mílíọ̀nù lọ́nà 30 náírà ni wọ́n gbà. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Enugu ti tẹ àwọn ọmọbìnrin méjì, Juliet Chukwu àti Ngozi Nancy Chukwu, lórí ẹ̀sùn pé wọ́n jí ẹ̀gbọ́n wọn Friday Chukwu gbé. Ọmọ bíbí abúlé Amaeze nílùú Isiagu níjọba ìbílẹ̀ Ivo làwọn èèyàn ọ̀hún. Ọ̀kan lára àwọn ọmọ àjọ Civil Defence ní Juliet nígbàtí Ngozi ń ṣiṣẹ́ pẹ̀lú àjọ tó ń rí sí ìwọlé-jáde lórílẹ̀‐èdè yìí. Àwọn méjèèjì ni ìròyìn gbọ́ pé wọ́n ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn kan láti jí ẹ̀gbọ́n wọn gbé lójú ọ̀nà márosẹ̀ Enugu sí Port Harcourt nítòsí University of Nigeria Teaching Hospital Utuku Ozala. A gbọ́ pé wọ́n ti gba mílíọ̀nù lọ́nà 30 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ kí àṣírí wọn tó tú lásìkò tí wọ́n pín owó ọ̀hún nínú òtẹ́ẹ̀lì kan tí wọ́n wà. Iléeṣẹ́ ọlọ́pàá sọ pé àwọn ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti rí i pé ọwọ́ tẹ àwọn 4 yòókù tí wọ́n jọ ń ṣiṣẹ́ ṣùgbọ́n tí wọ́n ti sá lọ báyìí.